ẹnìkan ò gbọdọ̀ sọ pé nítorí pé Ọlọ́run gbà wọn láàyè kó máa ṣiṣẹ́ oúnjẹ òòjọ́ tó dẹ̀ tún fààyè gbà kó máa ṣiṣẹ́ tẹ̀mí kó wá sọ pé bó ṣe rí fún yẹn ló gbọdọ̀ rí fún gbogbo èèyàn. Kò rí bẹ́ẹ̀. Ọlọ́run lè gba àwọn kan láàyè, a máa gba àwọn kan láàyè kán máa ṣe tí wọ́n ti ń ṣe tẹ́lẹ̀ lọ nínú oúnjẹ òòjọ́, kó sì tún gba àwọn láàyè kan tó ń tẹ̀síwájú láti máa ṣe papọ̀ pẹ̀lú ara wọn. Ó ṣeé ṣe kó jẹ́ pé ọmọ Ọlọ́run yìí iṣẹ́ dókítà ló yàn láàyò tó sì rí àtìlẹ́yìn Ọlọ́run bẹ́ẹ̀. Ó wá fẹ́yàwó, Olúwa wá sọ pé mi ò tiẹ̀ fẹ́ kó o ṣiṣẹ́ dókítà yìí mọ́, mo fẹ́ kó o jẹ́ dókítà ọkàn. Àwọn mìíràn Ọlọ́run lè gbà wọ́n láàyè kí wọ́n máa ṣiṣẹ́ dókítà àtàgọ́ ara kan tó máa ṣiṣẹ́ dókítà àtọkàn bó ti wọ Ọlọ́run ló ń sọlá. Ṣùgbọ́n níbi tí Olúwa bá ti ibi tí ìjà ti máa ń dèrè láàrin àwọn ọmọ Ọlọ́run àtolùràpadà ọkàn wa nígbà tí iṣẹ́ tó ti gbádùn mẹ́ tó ti níláárí díẹ̀ tó wá bá wa ní kó o fi gbogbo ẹ̀ lẹ̀ tó wá ní kó Ọlọ́run máa ṣiṣẹ́ kan tó jẹ́ sí àtayé ṣe bí wàhálà máa ń dé nìyẹn. Bàmí ọkùnrin lè gbà pé òun sì kí ìyàwó ẹ̀ má gbà, ìyàwó lè gbà pé nǹkan lọ́ọ̀ ni kò ń ṣe yẹn òun fẹ́ sí kọ́kọ́ ẹ̀ má gbà. Ìní ó fi jẹ́ wípé ìwọ̀nba àwọn tó ṣàwárí iṣẹ́ tó yẹ kán ṣe láàrin wa wọn ò tó nǹkan, kì í wá sí pé wọn ò tó nǹkan nìkan ni àwọn tó tún wá gbà láti ṣe yẹn péréte ni wọn.